ibi congratulations oníyà o kò máa dúpẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí congratulations àìdínòbù oníyà o kò máa dúpẹ́. ọjọ́ bí òní Nurudeen Idowu Karim àìdínòbù mo jẹ́ wípé ìgbà ọdún kan ni nítorí pé ọjọ́ ńlá ọjọ́ tó ṣe pàtàkì lọ́jọ́ tá a bí ọ sáyé ọjọ́ ńlá ọjọ́ ológo ọjọ́ mọ́nìgbàgbé ló jẹ́ fún gbogbo ẹbí tó bí ọ pátá porogodo ńlẹ́ o Ìdòwú ògbó aṣọ̀gẹ̀dẹ̀ jìyà ẹ̀sà òkun mọ̀ngánà àrò abìkèrè létí èṣù lẹ́yìn ìbejì Ìdòwú ẹrú ìbejì ẹ̀kẹta ọmọ ní ṣe mo kí ọ wípé ìgbà ọdún kan ni. ńlẹ́ o ọmọ olómù apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ agogo ọmọ asígbá lọ́nà tòmù ọmọ bẹ́wúrẹ́ yín bá sọnù lómù ẹ má mú lọ̀ mí bágùtàn yín bá sọnù lómù ẹ má mú lọ̀ mí tani bá bàbá wọn ṣẹgbẹ́ gbẹ́rangbẹ́ran mo bèyí kí ọ pé ìgbà ọdún kan ni táwọn ló tún ní ipò ní kí ọlọ́jọ́ òní Àdíjátù Kúbúrà ó ní kí ọ wọlé bàbá tó bí ọlọ́mọ ó ní bí wọ́n lọ́mọ Ajíbádé ọmọ ẹlẹ́mọ náà ó ní wọ́n lọ́mọ ògún kì í wojú ògún lójú ó ní wọ́n lọ́mọ àfà ìjà yóòdì ìwọ lọ́mọ àdàwọ̀n fápárò ajínigbí ló mú ó ní bí wọ́n lọ́mọ alógun nílé ọmọ alógun lóde ó lẹ́yìn lọ́mọ ògbọ́tẹ̀ ìyálé sọ sí yàrá ìyàwó ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni táwọn lójú ní ìfò ní kí ọ ọmọ lọ́rọ̀ Àjọkẹ́ ó ní kí ọ wípé ọdọọdún ni láńsogún ó lọ́dọọdún ní ìrógùn sọgbọ̀n ó lọ́dọọdún làbí ẹ̀yàsọ̀ àdọ́ta ó ní ìgbà ọdún kan ni yìí wọ́n ní kí ọ wípé ìgbà ọdún kan ni Aishat Karim ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni Aliamin Karimu ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni Faridatu Karimu ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni Sofiatu Karimu ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni. àwọn ọ̀rẹ́ rẹ pàtàkì wọ́n ní ìfọjọ́ òní kí ọ wọ́n nítorí pé ọdọọdún làárọ̀ rógbó wọ́n lọ́dọọdún làárọ̀ àwùsá wọ́n lọ́dún kò ní dun láyé ká má rọmọ òbí lórí àtẹ Bíọ́lá Simple bàbá ránṣọ ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni Abbas Kula ó ní kí ọ wípé ìgbà ọdún kan ni Murphy Adé Agbáláyà gbogbo maitu pátá porogodo wọ́n ní kí ọ wípé ìgbà ọdún kan ni wọ́n ló sọdún èní wàásù ẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. ọjọ́ àbòkíyàwó ò ti pẹ́ nínú eégún. ọjọ́ àbòkíyàwó ò ti pẹ́ nínú eégún. Àlàó Màláíkà ìsọmọdé nínú aláré. ti pẹ́ nínú ẹ̀ kàlẹ́ndà aláfọwọ́yí. 1983 àbẹ̀rẹ̀ eré fújì wa. tipẹ́tipẹ́ la ti ń bá bọ̀ ìrìn àjò ní tómẹ́wù dání. mo ló ti pẹ́ ta ti ń bá bọ̀ àjò ní tómẹ́wù dání. ebi ń bẹ níbẹ̀ níjọ́ ká lọ ká má jẹ rárá. ìyà ń bẹ níbẹ̀ níjọ́ ká lọ ká mọ̀ fò wálé. ọ̀nà yẹn jí púpọ̀ ìyẹn ló jẹ́ káwọn kọ̀ lórí. ó jí púpọ̀ ìyẹn ló jẹ́ káwọn kọ̀ lórí. ikú ń bẹ níbẹ̀ àìmọye tó ti gbọ̀rún lọ. ikú ń bẹ níbẹ̀ o àìmọye tó ti gbọ̀rún lọ. èmi wá dúpẹ́ fọlọ́run Àlàó tó mẹ́mi dúró. Alhamdulillahi Àlàó tó mẹ́mi dúró. tó bá sókun àwọn ìlú níjọkọ̀ rárá.